wọ́n dù ó fẹ́ gànù sí abẹ́ Zainabu ó wá ní àlá àti fóun lófin kóun pa nípa àgbàtọ̀ kóun parẹ́ lórí pé ó fẹ́ gànù sí abẹ́ alábẹ́ ẹ jẹ́ ká máa gbá lọ. Muhammad felt the need to stop people talking about the disgrace he had done to Zayd. I have to do something. Zayd led the Muslim army to attack Basra, take over Byzantine power there, be the flag bearer. Yes, message àṣìláyé ibẹ̀ yẹn ó dàbí pé tàn kan wà nínú àwọn ìwé ẹ̀wọ̀n ẹlẹ́sìn mi tó ní ọba kan náà ó gba ìyàwó ọmọọṣẹ́ Muhammadu náà wá ṣe kíni ó wá mú Saidi ó mọ̀ pé Saidi ò tó darí ogun ó wá ní kí Saidi wá lọ darí ogun kan lórí pé kí Saidi lè kú kọ́rọ̀ ìyàwó yẹn lè tán síbẹ̀ kẹ́ lè mọ èèyàn burúkú tí mo bọ Muhammadu yìí jẹ́. Zayd led 3,000 Muslim soldiers to Basra. The other two commanders of the Muslim ṣe rí gbogbo àwọn tí wọ́n ń lọ yìí àwọn Muslim ni wọ́n ẹtí pé ọmọ ogun ni Mùsùlùmí o. army were Jafar bin Abi Talib and Abdullah bin Rawaha. Is your private part still swollen? Just shut up. Zayd led his army from Medina to Basra, which was located in the Shem or Syria region. The Byzantine force intercepted them at a village called Muta. The Battle of Muta. Oh, they're already waiting for us. Retreat! Retreat! The two Muslim commanders, Jafar bin Abi Talib and Abdullah bin Rawaha, died in the battle. In the past, by Muhammad's order, Zayd used to attack and rob Quraysh merchants who were easy targets. Ṣẹ́gbọ́n kan tí wọ́n sọ bẹ́ẹ̀ yẹn wọ́n ní Zayd used to attack and rob Quraysh merchants. Iṣẹ́ olè bẹ́ẹ̀ ni wọ́n jọ máa lọ ń jalè ni mo kàn ní kẹ́ ẹ gbọ́ bẹ́ẹ̀ bí Said ṣe ms bí ikú Said dùn mí bí Said ṣe bó ṣe kú This nìyẹn. time, he dealt with a real powerful army. Muhammadu ẹni tó pa. Ó mọ̀ ọ̀ràn lójú ogun kó lè kú ni bó ṣe kú nìyẹn o. Zayd finally died. Conclusion. In Quran Surah Al-Azab verse 36, Allah and Prophet Muhammad forced Zainab to marry Zayd. But then Prophet Muhammad felt in love, or lust, toward Zainab after he saw her naked. Zayd found out about this and he divorced Zainab so that Prophet Muhammad could marry her. Allah explained in Quran Surah Al-Azab verse 37 that the reason Prophet Muhammad married Zainab was to show that it was permissible for the Muslims to marry their adopted sons' ex-wives. Strangely, Allah then revealed Quran Surah Al-Azab verse 40 to forbid the adoption of children and to prohibit calling one's child other than his or her biological father. If that is the case, actually, the marriage between Prophet Muhammad and Zainab was unnecessary. After adoption is forbidden in Islam, Muslims would not have any adopted son, let alone his ex-wife. Why did Allah order Zainab to marry Zayd in Quran Surah Al-Azab verse 36 when he knew that in Quran Surah Al-Azab verse 37 Zainab had to marry Prophet Muhammad? Apparently, Allah is an all flip-flopping God. Some ọ̀nà míì pé kẹ́lẹ̀ tún wo àwòrán á lè yé yín ẹni tí Muhammadu jẹ́ òun la fi ń ràn yín yẹn a máa fi ràn yín díẹ̀ àwọn èèyàn á lè máa ní àgbọ́yé ẹni tí Muhammadu jẹ́ kò sí nǹkan tí Muhammadu ti ṣe ní ayé ẹ béèrè a máa gbé jáde a máa fi hàn ìwọ tó bá wá níwà dáadáa tí Muhammadu hù o lè wá sọ fún wa lóòótọ́ Kùránì ní Muhammadu ní àwòkọ́ṣe rere á jiyàn àmọ́ nǹkan rere wo ló wá ṣe òun dà ibi tí ìjà ti wá bẹ́lẹ̀ nìyẹn torí wọn ọ̀rẹ́ ẹ̀kan mú jáde gbogbo wà burúkú ayé ọwọ́ ọ̀bọ yìí ló wà so ẹni tó bá fẹ́ gbẹnu sí máìkì lè. ẹ jẹ́ kí a ka Quran 9:5 yẹn pẹ̀lú tẹ̀fsírì yẹn láti jẹ́ kí àwọn èèyàn rí i pé pa wọ́n ó ti pa gbogbo peace ó ti parẹ́ kí lẹ fẹ́ sọ ìyá wa. Mo fẹ́ wo kí bàbá kan bí wo àwọn ará Facebook ṣé wọn ní ìbéèrè
ṣé wọn ní ìbéèrè lórí Facebook ẹ ṣé sà. kò nídìí àwọn ní ìbéèrè ọkàn gbádùn wa náà ni. So evidence video ẹ̀yin náà lè máa wò tó máa yẹ ti ń sọ báwa náà ṣe ń máa ẹ rí bí àwọn àyà yẹn ṣe ń sọ̀kalẹ̀ ó máa dún agogo máa dún létí Muhammadu gbangangangangangangán ẹ má gbàgbé agogo òun ni kíni o òun ni sign Sátánì so Sátánì ni ó ń gbé àyà yẹn wá fún ẹ rí pé scope man ni Muhammadu ẹ rí bó ṣe fẹ́ ọmọ yẹn bó ṣe rí ìhòòhò ọmọ yẹn báyìí ó ti mọ̀ pé ìwọ kò sí wẹ́ o lè escape ó dẹ̀ lo ó dẹ̀ tẹ ogbó dán yẹn ó dẹ̀ make sure pé òun fẹ́ ọmọ yẹn ọkọ ẹ̀ náà ó dẹ̀ ràn lọ sójú ogun kan pa síbẹ̀ so àwọn àfáà ò ní sọ gbogbo àwọn nǹkan yìí wọ́n mọ gbogbo àwọn ọ̀wà yìí but ẹ jẹ́ ká sọ òdodo bó tilẹ̀ òun kó korò ju wọ lọ ẹ jẹ́ ká sọ ẹ jẹ́ káwọn èèyàn tó wà nílé kéwú kẹ́ everybody lọ ṣiṣẹ́ ẹ jẹ́ ká develop Olúwa ẹ jẹ́ kí next generation kí wọ́n rí ayé gbé ẹ má fi ọ̀run gba ayé lọ́wọ́ àwọn èèyàn kò sí iná kankan bì kankan kò sálùjọ náà kankan bì kankan irọ́ lásán ni so Quran tá a fẹ́ mú wá ń sìn òun ni Quran 9 verse 5 tá a bá kà á tán a máa wá lọ ka tefsiri aya Ibn Kathir níbi tí tefsiri yẹn ti ń sọ wípé aya ẹ̀pa wọn yìí ó ti pa àwọn aya ibi tó kù tán bá ti sọ pé ẹ bá wọn ṣe ìwọ ṣe tiẹ̀ kí n ṣe tèmi táwọn àáfàá máa ń parọ́ ó ti parẹ́ gbogbo àwọn nǹkan tá à ń mú wá yìí ẹ̀yin náà ẹ lọ yẹ̀wò fún ara yín ẹ lọ kà fún ara yín ẹ máa rí ń bẹ̀ kò sí rọ́ ń bẹ̀ àmọ́ àwọn àáfàá ò ní kà fún yín ọ̀tọ̀ níbi tó máa kà fún yín tàbí kán máa ka àwọn nǹkan míì kán máa tú ìtùkùtù fún yín so kíní yìí ó ti easy ó ti wà ní èdè Gẹ̀ẹ́sì ó ti wà ní èdè abínibí gan tẹ́ bá wo online bó tilẹ̀ jẹ́ pé tèdè abínibí wọn ò tú dáadáa but tẹ́ bá ka nídè Gẹ̀ẹ́sì ẹ máa understand ẹ èdè abínibí yẹn náà ẹ máa understand ẹ lè máa mọ irú èèyàn tí Muhammadu tó jẹ́ talẹ́ ni ṣọ́ fẹ́ sọ̀rọ̀ bẹ́ẹ̀ Mr. Yinkus ṣe wà ń bẹ́ẹ̀ yóò dà pé ariwo wà ń bẹ́ẹ̀ yẹn kí lẹ fẹ́ bá wa sọ. ẹjẹ àkànkọ́ ta fẹ́ kà náà wọ́n dà pé ìyàwó tó wọlé lọ gbé ariwo wọlé. ok ó yá 9-5. ṣé kí n ṣí tẹ̀síìrì àbí ká kọ́kọ́ ka àyà yẹn àbí. ká kọ́kọ́ ka Kùránì yẹn ká tó ka tẹ̀síìrì. ok ń bọ̀. Yeah. Ẹjọ́ ṣe ń bá wa screen record ẹjọ́ ṣe ń bá wa ṣe mí o you have to teach me MS. Kí ni yẹn? So that I can do it with my screen recording so that I can do it with my other device. Fóònù yín ni náà fóònù yín lè máa fi ṣe ìyẹn o. Báwo máa ṣe ni ẹ máa kọ́ mi later ẹ kọ́ mi later ẹjọ́ bàbá mi. Now this Quran 9:5 ẹ máa gbọ́ nǹkan tó sọ ó ní but once the sacred months have passed. wọ́n ní tí àwọn oṣù yìí bá ti kọjá oṣù ọwọ̀. Unalive the politics who violated their treaties wherever you find them. wọ́n ní kẹ́ ẹ pa àwọn tí wọ́n gbẹ̀sìn gbọ́ tí wọ́n má dé wọn ṣe níbikíbi tẹ́ bá ti mú wọn kẹ́ ẹ pa wọ́n. Capture them. wọ́n ní kẹ́ ẹ gbá wọn mú kẹ́ ẹ so wọ́n. Besiege them. kẹ́ ẹ sé wọn mọ́. And lie in wait for them on every way. wọ́n ní kẹ́ ẹ dẹ̀ lúgọ̀dẹ̀ wọn ní gbogbo ibà kẹ́ ẹ lúgọ̀dẹ̀ wọn. But if they repent. àmọ́ tí ẹ bá ti mú wọn tẹ́ wá bá wọn sọ̀rọ̀ Islam tó bá ti yí padà pọ́n wọn máa gba Islam. Perform prayers. pọ́n wọn á máa kírun déédéé. Pay arm tax. àwọn á dẹ̀ máa yan sàká. Then set them free. Allah ní kẹ́ ẹ tú wọn sílẹ̀. Indeed, Allah is all forgiving, most merciful. Allah nítorí òun láláforíjì òun láláàánú jùlọ. Ẹ ká wá gbé wá pẹ̀lú tefsir. Gbogbo nǹkan táwa bá ti gbé wá fún yín ẹ má yiri ẹ̀wò àwa ò ní parọ́ fún yín. Dáadáa. Àwa ò ní parọ́.
So mo rò pé àwọn èèyàn rí this is Tafsir Ibn Kathir. Òun la fẹ́ kà báyìí. Kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ dáadáa ẹ máa gbọ́. Ó ní this is the ayah of the sword. Allah ní ó ní ìwé Kùránì ní ìwé idà. Muhammad bin Ishaq Qatada Zaid said that Muhammad bin Ishaq ó ṣàlàyé pé that the 4 months mentioned in this ayah oṣù mẹ́rin tí wọ́n ṣàlàyé nínú ìwé Kùránì yẹn are the 4 months grace period mentioned in the earlier ayah. Wọ́n ní àwọn òwe yẹn ni nípa oṣù mẹ́rin tí wọ́n ní oore tí wọ́n sọ nínú ìwé yẹn. So travel freely for 4 months throughout the land. Tí wọ́n fi lè rìnrìn àjò fún oṣù mẹ́rin lórí ilẹ̀ láì ní tí wọ́n lè kọlù wọn. Allah said next. Allah wípé. So when these months are passed. Allah wá sọ wípé tí oṣù yìí bá ti kọjá. Upon the end of the 4 months during which we prohibited you from fighting the idolaters. Lórí oṣù mẹ́rin tí a ti sọ fún yín pé kẹ́ ṣe ní èèwọ̀ kẹ́ má bá àwọn tí wọn ò ṣẹ̀sìn kankan jà. And which is the grace period we gave them. Tó dẹ̀ jẹ́ oṣù tí a ti fún wọn ní oore. Allah ló sọ̀rọ̀. Then fight and unalive the idolaters. Ó ní kí ẹ bá wọn jà kẹ́ ẹ dẹ̀ pa àwọn aláìgbàgbọ́ yẹn àwọn òṣèbọ yẹn kẹ́ ẹ bá wọn. Wherever you find them. Ibikíbi tẹ́ ẹ bá ti bá wọn. Allah ló ń sọ̀rọ̀ kò ń ṣe Ọlọ́run. Allah statement next. Allah ń ṣe lára àwọn àlàyé ẹ̀ pé ó tẹ̀síwájú. This means on the heart in general. Eléyìí túmọ̀ sí pé nípa gbogbo ẹ̀. Pé orí ilẹ̀ pa wọ́n except for the sacred area. For Allah said and ó ní fight. Àyàfi ní àgbègbè mọ́ṣáláṣí àbí bíi Mẹ́kà. And fight not with them at al-Masjid al-Haram. Ó ní kí ẹ má bá wọn jà níbi mọ́ṣáláṣí ńlá bíi Mẹ́kà bíi Kaaba. Unless they fight you there. Àyàfi tí wọ́n bá kojú ìjà sí yín bẹ̀. But if they attack you. Tí wọ́n bá wá sílù yín tí wọ́n kojú ìjà sí yín bẹ̀. Then fight them. Kẹ́ ẹ bá wọn jà padà. And capture them. Kẹ́ ẹ dẹ̀ gbá wọn mú. Executing some and keeping some as prisoners. Kẹ́ ẹ pa àwọn kan nù wọn kẹ́ ẹ dẹ̀ tọ́jú àwọn kan fún àwọn ẹlẹ́wọ̀n èrò ẹ̀wọ̀n. And besiege them. Kẹ́ ẹ fún mọ́ wọn kẹ́ ẹ sí wọn mọ́. And lie in wait for them in each and every ambush. Kẹ́ ẹ dẹ̀ lọ lúgọ̀dì wọn ní gbogbo ibùba kẹ́ ẹ lúgọ̀dì wọn. Do not wait until you find them. Ẹ má dúró títí tẹ́ máa fi rí wọn kẹ́ ẹ máa wá wọn káàkiri. Rather seek and besiege them in their areas. Kẹ́ ẹ wá wọn kẹ́ ẹ dẹ̀ lọ fúngun mọ́ wọn ní agbègbè ibi tí wọ́n bá ń gbé kẹ́ ẹ lọ fún wọn mọ́. Gather intelligence about them in the various roads. Kí ẹ kóra jọ nípa ọgbọ́n gbogbo ọ̀nà tó bá máa gbà yọ kẹ́ ẹ lọ ti dúró dè wọ́n bẹ́ẹ̀. So that what is made wide looks ever smaller to them. So ọgbọ́n wọn ọ̀nà tó tóbi fún wọn tẹ́ ẹ bá ti kóra jọ síbẹ̀ tẹ́lẹ̀ fún wọn mọ́ á lè jẹ́ ọ̀nà àyè kékeré lákò fún wọn. This way they will have no choice. Ní àkókò yìí báyìí tẹ́ bá ti ṣe báyìí fún wọn wọn ò ní èrò míì tí wọ́n lè ṣe àfi kí wọ́n. But to die or embrace Islam. Nínú kí wọ́n kú àbí kí wọ́n gba Islam ní àyè méjì tó fún wọn. Allah ló sọ̀rọ̀ ó wá níṣó ó ní but if they repent. Àmọ́ tí wọ́n bá yí padà. Perform the salah. Tọ́lọ́run máa kírun. And give the zakah. Báwọn á dẹ̀ máa yan sàkádé. Then leave their way free. Ẹ fi wọ́n lẹ̀ jẹ́ kí wọ́n máa lọ ní àyè. Verily Allah is all forgiving, most merciful. Torí Allah ní òun láláforíjì òun dẹ̀ láláàánú jùlọ. Abubakar as-Siddiq used this and other honourable ayah. Abubakar ó sọ eléyìí pẹ̀lú àwọn Kùránì tó ga jù fún ẹ̀rí. As proof for fighting those who refrained from Islam. Fún ẹ̀rí nípa àwọn láti bá àwọn tí ò gba Islam jà. Refrain from paying the zakah.
àwọn tí wọ́n san sàká tí wọ́n dẹ̀ kí This ayah allowed fighting people. ó ní ìwé kùránì Quran 9:5 yìí ó ti fún wọn ní ààyè láti máa bá wọn jà Unless and until they embrace Islam. Ṣé ń gbọ́? títí tí wọ́n á fi gba Islam kọ́ṣà gba Islam ní àjẹ́bẹ̀ And implement its rulings and obligations. kí ẹ dẹ̀ máa ṣe ètò adarí wọn kí ẹ dẹ̀ sọ Nǹkan tó fẹ́ ṣe nílẹ̀ Yorùbá nìyẹn o. Allah mentioned the most important aspects of Islam here, Allah wá dárúkọ lára àwọn nǹkan tó jẹ́ pàtàkì nínú ẹ̀sìn Islam including what is less important. àti àwọn nǹkan tó jẹ́ pẹ́pẹ́pẹ́ tí ò ṣe pàtàkì. Surely the highest element of Islam after the two testimonials are the prayers. Allah ní àwọn nǹkan tó ga jù nínú Islam ni pé tó bá ti yọ lẹ́yìn Ìrun, nǹkan méjì kan kúrò which is the right of Allah, tó bá ti yọ ọ̀run and àti tó then jẹ́ ẹ̀tọ́ fún Allah the zakat, àti tó bá yan sàká which benefits the poor and needy. tó jẹ́ pé àwọn aláìní wọ́n á máa rí ń bẹ àtàwọn tó nílò. These are the most honourable acts ó ní eléyìí ní àwọn ìwà iyì that creatures perform, and this is why Allah often mentions the prayer and zakat together. ó nídìí tí Allah fi dárúkọ ìrun kíkí àti sàká lélẹ́yìí papọ̀. In the two Sahih, it is recorded that Ibn Umar and the Messenger of Allah said, ó ní nínú ìwé sàáyì yẹn pé wọ́n tún fi kún pé Muhammadu àti Allah tí wọ́n ṣe àkọsílẹ̀ fún. mo ti sún sókè jù. à ń rí i ó ní I have been commanded. Okay. àwọn rí ń bì. Okay. I have been commanded to fight. Muhammadu ni wọ́n ti pa òun láṣẹ kóun jà o. To fight the people. kóun máa bá. ṣé ń gbọ́. títí tí wọ́n fi máa gbà pé kò sí nǹkan kan àyàfi. kò sí ṣìgìdì kan worthy of worship àyàfi except Allah. tó sìn àyàfi ṣìgìdì Allah. And that Muhammad is the messenger of Allah. kọ́dà tó wá jẹ́rìí pé òun Muhammadu ni òjíṣẹ́ Allah. Establish the prayer and pay zakah. kí wọ́n máa kírun kí wọ́n dẹ̀ máa yan sàká. This honourable ayah 9:5. iyì Quran 9:5 yìí ni pé. was called the ayah of the sword. tí wọ́n pè ní ìwé idà. About which Dauda bin Muzahim said. nípa bí Dáúdà bí Mùdáyì tó sọ wípé. This ayah has abrogated every agreement of peace between the prophet and any idolator. ṣẹgbẹ́ àbí tí ibẹ̀ yẹn sọ Quran 9:5 yẹn ní gbogbo ibi tí wọ́n ti sọ̀rọ̀ ìdẹ̀ra pé Muslim ṣe tiẹ̀ kẹlẹ́sìn mi ṣe tiẹ̀ pé kẹ́ má bá wọn jà o. wọ́n ní Quran 9:5 yìí ó ti pa gbogbo ẹ̀ rẹ́ gbogbo àdéhùn tó wà láàrin Muhammadu àti ẹlẹ́sìn mi àtàwọn tí wọ́n ṣẹ̀sìn pé kọ́ máa jà ó ti pa gbogbo ẹ̀ rẹ́. tó túmọ̀ sí pé kọ́ wá ṣe kí ni fún wọn o. kọ́ máa pa wọ́n nísìnyí báyìí nǹkan tí Quran 9:5 yìí sọ ni pé ẹ máa pa wọ́n níbikíbi tí ẹ bá ti bá wọn. àwọn tí ó ṣẹ̀sìn ẹ gé wọn lórí kẹ́ ẹni mùsùlùmí tó bá ti sọ fún yín pé Islam ó ní ṣe tiẹ̀ kí n ṣe tèmi irọ́ ẹni yẹn ò mọ Quran ni ẹ lọ fún ní Quran 9:5 ẹ fi Quran yìí hàn Quran 9:5 kẹ wá ní kó lọ ka tẹ̀síìrì ẹ̀ ìyẹn Ibn Kathir wọ́n ti sọ ń bẹ̀ ipe aya yìí ó ti pa àwọn aya píìsì yẹn rẹ́ so nísìnyí nǹkan tí Islam gbé dání ó ti parẹ́ nǹkan tí Islam gbé dání sìn ní pé ẹ pa everybody tí ó bá ti ṣe kí ni o tí ó bá ti ṣe Islam. Mr. Yinkus ẹ bá gbóhùn sókè. Yinkus ṣe wà bẹ́ẹ̀. so ìròyìn ayọ̀ Adésọlá ẹni tó bá fẹ́ sọ̀rọ̀ ẹ lè gbóhùn sókè ẹ ṣe. ta ló wà ń bẹ̀ Adésọlá Ìṣọ̀lá. ẹ kalẹ̀ gbogbo lé o. ẹ kalẹ̀. ẹ kú ètò. Yes sir. Olódùmarè aṣagbára dọ̀tún. Yes sir. a ní ká kí yín ni o
ẹ kú iṣẹ́ takuntakun, kò ní rẹ̀yìn o, kò ní sún yín, kò ní rẹ̀yìn o. All right, ẹ ṣé gan sir. Agbára yín dọ̀tun o. Àṣẹ o. Àánú Ọlọ́run á máa bá yín gbé o. Àṣẹ o. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́. Ẹ ṣé àdúpẹ́, ẹ̀ ń la àwọn èèyàn lójú. Irú àwa yìí gan-an, nǹkan tẹ́ ti ṣe nú ọ̀rọ̀ wa ò lẹ́lẹ́gbẹ́. Àti wá ń rí gbogbo àwọn ìyàtọ̀, gbogbo àwọn nǹkan tó ti fi dè wá láti kékeré, gbogbo àwọn ọ̀rọ̀ tó ti fi kó wa lẹ́rú ọpọlọ, ó ní agbára. Irú èmi ṣe ó ní àáfàá kan tí mò ń kéwú lọ́dọ̀ ẹ̀ nígbà yẹn. Àáfàá yẹn òun ló ń ṣe prógámù Yorùbá lẹ́sìn. So àjọ onímọ̀ máa ń tẹ̀lé ńgbà yẹn, onímọ̀ máa ń tẹ̀lé. Ṣàdédé ni mo kàn rí pé òun náà kàn rí àwọn òtítọ́ kọ̀ọ̀kan, ó ráwọn òkodoro ọ̀rọ̀, òun náà ṣáà change. Ó ṣáà bẹ̀rẹ̀ sí ní máa bá mi sọ̀rọ̀. Irú èṣù wo ni eléyìí tún gbé? Mo bá bẹ̀rẹ̀ sí ní máa yẹra fún un. Títí. Ó tún wá di pé mo tún wá rí pílátífọ́ọ̀mù tọ̀dọ̀ yìí náà. Ẹ ṣé àdúpẹ́ o, ló wá máa ràn yín lọ́wọ́ o. Yes sir. Ní ká kí yín ni o. All Bá a right. kí bàbá wa kan bí ọlọ́ba, ṣáàkì ilé ògùn ọ̀rọ̀ ké, àgbẹ̀dẹ ọ̀rọ̀ bàtà, àkèyàn gbọ́jẹ́ ní gbogbo ṣáàkì. Bàbá kí bàbá o. Ẹ ṣeun olówó Èkó, ms bàbá. All right, ṣeun sir. Bàbá ń pẹ́ bá a kí olówó. Yes sir. Ẹ ṣeun Yes sir. àdúpẹ́. Yes sir. Ó dàbọ̀. Ó dàbọ̀ sir. Ìròyìn ayọ̀. Ẹ máa kú iṣẹ́ o. Yes sir, ẹ káàbọ̀ sir. Let me go straight to the point. The program is one of the most educative programs. Kì í ṣe pé I mean the word òtítọ́ là ń sọ. But àwọn vocal point tí mo fẹ́ sáré make lẹ́nu ni pé ẹ̀rí program tẹ̀ ń ṣe ẹ jọ̀ọ́ ẹ má stop. Kò ní sú yín, kò ní rẹ̀yìn o. Àwọn èèyàn ti ṣàdúrà fún orí ibẹ̀ ẹ jọ̀ọ́ ẹ má stop because ó wà far reaching. Question tá a máa béèrè ní century yìí ni wípé kí ló dé tán fi translate Quran àti Bible in all indigenous language? Ẹ máa bá ní Yorùbá, ẹ máa bá ní Ìdòmà, ẹ máa bá ní Ìgbò, ẹ máa bá láhúsá. Bẹ́ẹ̀ refuse láti translate physics textbooks sí Yorùbá. Chemistry textbook ẹ refuse láti translate ẹ̀ sí Yorùbá. Àwọn èdè tó wà all over the world, Chinese ni o, Polish ni o, Spanish ni o, wọ́n translate ìwé ọgbọ́n fáwọn ọmọ wọn láti ní òye láti compete all over the world. Ẹ jẹ́ ká ronú, how would you subject somebody sí 9 years of academic and consciousness ni kì í ṣe pé anybody ń pick anybody up for no reason. Consciousness yìí wà important ní century tàwa yìí. Iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, it should be a course láwọn universities wa. We should question some things. Ṣé Usman Dan Fodio tí ò tá a mọ̀ bóyá ó lọ school rí, ó kàn kógun wọ̀lú, ó dẹ̀ sọ pé òun dẹ̀ ti dé nìyẹn, ó dẹ̀ ń spread bẹ́ẹ̀. Kí ni ìyàtọ̀ àwọn tó wá kó wa lẹ́rú for 400 years láfíríkà àti àwọn tó wá kó wa lẹ́rú ẹ̀sìn náà? Kò sí tún ìtàn lò ju ẹ̀sìn yìí náà lọ. Ẹ̀sìn yóò dẹ̀ fún wa ní progress kankan as African people àfi tá a bá padà sí ìpilẹ̀ṣẹ̀ wa. Nígbà tí a wà ní regional government, everybody ń lo èdè ẹ̀ àti àwọn èèyàn ìlú ń lọ síwájú. Bẹ́ẹ̀ ìgbà tán ti gbé ẹ̀sìn yìí dé báyìí, everybody fẹ́ di àáfàá tipátipá, everybody fẹ́ nírùngbọ̀n gígùn, everybody fẹ́ di pastor by force. Ọmọ tó yẹ kó wà ní school á wà ní church ṣáá ni. Ọmọ tó yẹ kó wà ní ibi tó yẹ kó ti máa compete pẹ̀lú àwọn ẹgbẹ́ all over the world, ẹ máa rí tó máa lóhùn, ẹ máa rí wọn 400, 300 nínú ibì kan, wá ní kí ló ń ṣe, wá náà ń kọ́ kí ló dé láfíríkà ní 21st century. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ń tẹ́ ń sọ yìí kì í ṣe pé ẹ̀ ń condemn anybody bí kò ṣe ẹ̀ ń call wọn to consciousness because kò sọ́nà míì tẹ́fẹ́ fi ṣe. Kò sọ́nà míì
wà yìí sí bọ̀bọ̀ olórí pípọ̀n ẹ̀ ó gbà wípé èdè àmì ọ̀rọ̀ free speech ó sign as executive order let everybody jẹ́ kán sọ̀rọ̀ torí ẹ̀ ní ò ṣe lè ban tiktok yìí, inú wa dùn pé tiktok yóò wà banned ẹ jẹ́ kí everybody sọ̀rọ̀ issues wà all over the world consciousness àwọn èèyàn ti ń jí àwọn kan tó bá wá tó máa fẹ́ máa condemn ẹ condemn with counter fact ni you cannot condemn a fact with just speculations so gbogbo nǹkan tẹ́ ń sọ à ń farabalẹ̀ à ń rí kì í ṣe pé àròsọ àbí à ń kanra sọ